olùgbàlà yín òun ló kú nítorí ẹ̀ṣẹ̀ wa ìyẹn àdúgbò yìí òun ló kú nítorí ọkùnrin àti nítorí obìnrin tó bá lè gba Jésù Olúwa àti olùgbàlà yín sẹ́ẹ̀ tó ló fẹ́ pé o máa ń mọtí àníkẹ́ ronúkẹ́ pìwàdà àníkẹ́ yí padà nítorí pé òun nìkan ní ọ̀nà lẹ́yìn rẹ̀ kò sí ọ̀nà mọ́ àdìpọ̀ gba Jésù ní Olúwa. bọ́dà kí ló ṣẹlẹ̀ ẹ ti mọ tí yóò èyí náà wù nǹkan báyìí ẹ ti jọ́gọ̀ ojú yìí ti pàdé. kaná wà gbé mi lọ lé báyìí. Jésù ẹ gba Jésù ní Olúwa àti olùgbàlà yín ọtí náà mú yìí. pásítọ̀ àbí kílẹ̀ kó kọ yín. àmì pásítọ̀. sẹ́yìn pé mo ti change ọwọ́. kí ló á ṣẹlẹ̀. màá ń yín gòlò yín. àwo ìyún ni kò mọ̀ sọ wèrè mélòó ní wọ̀nyá. kí ló ṣẹlẹ̀ ìwọ sórí oníwèrè lórí wọ́n mọ̀ tó kó oníwèrè wèrè níwọ̀ ní wèrè mélòó ló ní ṣebí tó òun lélẹ́yìí.